bí n kò bá ní purọ́ ojú tì mí díẹ̀ o láti gbọ́ ọ̀rọ̀ tí ó sọ yìí, nítorí gbogbo èébú tí ó bú ọmọ aráyé kò sí ọ̀kan kan tí kò bá wọn mu. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí n kò tí ì fẹ́ fi hàn pé èébú náà dùn mí, mo bú sẹ́rìn-ín, mo ní kí ó jọ̀wọ́ pé mò ń bá a ṣeré ni. Ó sì kọ ojú sí ọ̀nà rẹ̀, ó ń sun ẹkún rẹ̀ lọ. Nígbà tí ó rìn díẹ̀, mo wí nínú ara mi pé ọwọ́ ara ẹni ni a fi tún ọ̀ràn ẹni ṣe. Kí ní ṣe tí n kò tilẹ̀ bẹ́ẹ̀ kí ó ṣe mí lóore kan? Mo bá pè padà, mo dọ̀bálẹ̀ gbọọrọ, mo bẹ́ẹ̀ kí ó má ṣàì ṣe mí lóore kan. Inú rẹ̀ wá dùn pé mo ṣe bẹ́ẹ̀. Ó sì fún mi ní odidi atare 4. Ó kó wọn fún mi ní méjì méjì. Ó sọ fún mi pé bí ìjàmbá kan bá dé, tí mo bá la ọ̀kan nínú àwọn odidi méjì ti ìṣáájú, tí mo mú ẹyọ atare kan jẹ níbẹ̀, n ó ní ìyẹ́ apá, n ó sì máa fò káàkiri. N bá sì fẹ́ kí ìyẹ́ apá mi wọlé, n ó la ọ̀kan nínú odidi méjì ti ìgbẹ̀yìn, n ó mú ẹyọ atare kan jẹ. Nígbà tí mo dá oògùn yìí wò, àmúbí iná ni. Bí ó ti fún mi ní oògùn náà tán, ó bá ọ̀nà tirẹ̀ lọ. Èmi náà sì kọ ojú sí inú igbó, mò ń wá ẹran kiri. Bí mo ti rìn díẹ̀, tí àwọn ẹranko ń sá kọjá lójú mi, tí mo sì ń wá àyè kí n bá yìnbọn sí wọn, ni mo tún rí ọkùnrin kúkúrú kan tí ó ń lé ẹran lọ. Ọkùnrin náà kò tilẹ̀ ga tó èyí tí mo kọ́ rí lẹ́ẹ̀kan nì. Gbogbo ara rẹ̀ dúdú fa. Inú tún bí mi, mo sì sọ̀rọ̀ sí i yánnayànna. Mo wí pé ìkà ni yín, ẹ̀yin wí wọ̀nyí, aláìláàánú sì ni yín pẹ̀lú. Nǹkan tí ó kò jẹ́ kí ẹ ga náà nìyẹn, tí ẹ ń bá rẹ́wúrẹ́wú kiri. Ẹran, ẹ kò kúkú ní pa á, ẹ kò sì tún ní jẹ́ kí ẹni tí yóò pa á kó rí i pa. Nígbà tí mo bú u báyìí tán, ó wò mí láti òkè dé ilẹ̀, ó pòṣé sàràrà, ó sì bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ìsọ. Ó wí pé èmi ni aládé igbó, ẹbọra tí máa ń gbénú ọ̀gán. Bí ìwọ kò mọ̀ mí rí, o kò gbúrò mi rí ndan. Ìwọ kò mọ̀ pé ọmọ aráyé kò gbọdọ̀ fi ojú rí mi ndan, àti pé ọmọ ènìyàn kò gbọdọ̀ yájú sí mi. Bí kò ṣe àánú rẹ tí ó ń ṣe mí lónìí, èmi ìbá jẹ́wọ́ fún ọ pé inú igbó irúmọlẹ̀ ni ìwọ ń ṣọdẹ. Bí mo ti kéré tó nì, mò ń ṣiṣẹ́ tí Ẹlẹ́dàá rán mi nì. Mò ń rin ìrìn ọlọ́gbọ́n, mo sì ń hu ìwà olóye. N kò jẹ́ na ọwọ́ mi mú ohun tí ọwọ́ mi kò tó, kí n máa dáwọ́lé ohun tí ipá mi kò ká. Èmi kò hu ìwà aláìnírònú rí, kí n ṣe nǹkan tán kí n tún wá máa kábàámọ̀. Ọ̀nà tí mo fi ẹsẹ̀ lé ni mò ń tọ̀. Iṣẹ́ tí mo gbé lọ́wọ́ ni mò ń ṣe láti ọjọ́ tí Ọlọ́run ọba ti dá mi. Ẹ̀yin onígbéraga wọ̀nyí, ẹ̀yin á kó owó yín dà sóde. Ẹ̀yin á sọ pé ẹ̀ ń ra aṣọ. Ẹ̀yin á máa ná owó yín ní ìnákúnà nítorí afẹ́ ayé nìkan. Ẹ̀ ń fẹ́ tẹ́ aráyé lọ́rùn. Ẹ̀ ń gbìyànjú ohun tí kò ṣeé ṣe. Ẹ gbàgbé pé yọ̀ọ̀yọ̀ ni ẹnu aráyé ń dà. Ẹni tí wọ́n bá bú lónìí, wọ́n lè yin olúwa rẹ̀ lọ́la. Nígbà tí ènìyàn bá dá ọwọ́ rẹ̀ lé nǹkan, ọmọ aráyé a máa bú u. Nígbà tí nǹkan náà bá yọrí sí rere tán, ọmọ aráyé a tún máa yin olúwa rẹ̀. Kò sí ẹni tí wọn kò lè bú. Wọn a máa bú tálákà, wọn a sì máa bú olówó. Wọn a máa bú bọ̀ọ̀kìnní, wọn a sì tún máa bú gbajúmọ̀. Ìgbà tí ó bá wù wọ́n pẹ̀lú,
wọn á tún máa bú ọba wọn. Nítorí náà máa bá ọ̀nà rẹ lọ jẹ́ẹ́jẹ́, èmi náà yóò sì máa bá ọ̀nà tèmi lọ. Ibi tí ẹlẹ́dàá mi rán mi ni èmi ń lọ. Báyìí ni ó tún sọ tirẹ̀ tí ó bá ara rẹ̀ lọ. Ọ̀ràn náà tilẹ̀ wá sú mi pátápátá. Olúkúlùkù àwọn ohun yìí wọ́n ṣáà ń bú mi ni. Nígbà tí eléyìí lọ tán, mo bẹ̀rẹ̀ sí gbúrò àwọn ẹranko kan. Wọ́n ń bẹ́ látorí igi kan dé òmíràn. Nígbà tí mo sì gbé ojú sókè tí mo wo ìhà ibẹ̀, ìjímèrè àti ẹdun ni. Ìjímèrè àti ẹdun ni. Mo bá yìnbọn sí wọn, mo sì pa ìjímèrè kan. Mo gbé ìjímèrè náà sínú àpò ọdẹ mi, mo gbé e lé orí. Pẹ̀lú ìbọn mi ní èjìká mi, mo kọrí sí ibùdó ní ìdí ọ̀pẹ ẹnì. Nígbà tí mo sì dé ọ̀hún, mo dá iná, mo sun ún. Mo mú ọ̀bẹ ní àpò mi, mo kùn ún. Mo ṣe àtíbàbà kékeré kan, kò ga ju orúnkún mi lọ. Mo dá iná sí abẹ́ àtíbàbà náà, mo kó ẹran mi lé orí rẹ̀, mo ń fi iná mọ́ ọ. Àwọn tí n kò kó lé orí àtíbàbà mi, tí wọ́n jẹ́ ìjàǹjà ẹran, ni mo bẹ̀rẹ̀ sí sun jẹ. Mo sì gbádùn wọn púpọ̀ púpọ̀, nítorí ẹran ọlọ́ràá ni ìjímèrè ṣe. Kò pẹ́ jù bẹ́ẹ̀ lọ tí ilẹ̀ fi ṣú. Nígbà tí ó sì tó déédéé aago 8 alẹ́ ni mo tan iná ọdẹ mọ́ orí tí mo wá ẹran kiri. N kò sì rìn jìnnà púpọ̀ nígbà tí mo rí i tí ojú ẹran kan ó ń dán níwájú mi. Nígbà tí mo yin ìbọn sí i, mo pa á, akátá ni. Mo gbé wá sí ibùdó mi, mo sì kùn ún. Mo kó o pẹ̀lú ìjímèrè mi, mo sì ń fọ́n iná mọ́ wọn. N kò tún ṣe ọdẹ lálẹ́ ọjọ́ náà mọ́. Nígbà tí mo ti ṣe ìtọ́jú akátá náà tán ni mo ti fi ẹ̀yìn lélẹ̀ tí mo sì sùn lọ. Igbe ẹ̀lúùlú lówùúrọ̀ ọjọ́ kejì ló jí mi. Ẹ̀lúùlú. Nígbà tí ilẹ̀ ọjọ́ kejì mọ́, èyí tí í ṣe ọjọ́ kẹta tí mo ti dé inú igbó irúnmọlẹ̀, mo jẹun, mo yó, ikùn mi sì yọ bọ́ńbọ́. Mo ta ọwọ́ sí ìbọn mi, mo kì í dáadáa. Mo gbé àpò ọdẹ mi, mo so mọ́ èjìká, ó di inú igbó. Ó dùn mí pé mo ti jẹun gbàgbé àwọn oògùn tí ó yẹ tí n bá mú lọ́wọ́. Mo fi púpọ̀ wọn sínú ìdí ọ̀pẹ náà, àfi àwọn ọta ìbọn mi àti àdá mi tí mo mú lọ́wọ́. N ò tí ì rìn jìnnà púpọ̀ nígbà tí mo ti bẹ̀rẹ̀ sí rí ẹran, ṣùgbọ́n wọn kò fi ara balẹ̀ rárá, wọ́n ṣáà ń sá kiri. Ní àkókò tí n bá sì rí ààyè yìnbọn sí wọn náà ni mò ń gbúròó bọ̀ níwájú mi bí ẹni pé ènìyàn 6 ń bọ̀. Àṣé ewòlè olójú 16 ni. Ó pẹ́ tí àwọn ọdẹ ti máa ń sọ̀rọ̀ rẹ̀ lójú mi. Àgbákò ni orúkọ rẹ̀ ń jẹ́. Nígbà tí mo rí, ẹ̀rù bà mí, àfi bí mo bá máa purọ́ lókù. Ó dé fìlà irin, ó wọ ẹ̀wù òjé